بسم الله الرحمن الرحيم آمين الحمد لله رب العالمين آمين الرحيم مالك يوم الدين آمين إياك نعبد وإياك نستعين آمين صراط المستقيم آمين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صلي على سيدنا محمد وسلم آمين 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 السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أدعك يا جاجوكو أباني كاجوكو يوندالدي أنو الله يانو الله آمين ori aje nje to re ti se albaraka amen olorun ba wa mu ba joko yi amen ba se la le ku si fun amen ake awon baba wa imam fulani adamallahu ayatahu grand kadi former grand kadi anu adamallahu ayatahu amen olorun ba wa se fun yin amen ake awon baba wa alamal yakin Di Allah Ta'ala ani o. Komo baba se fun yin. Amen. Akigbogbo awa sayyida sayyidi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mauludi annabi sallallahu alaihi wa sallam. Oni gba kan, ko si ni bakan la se. Sallallahu alaihi wa sallam. Ni baba la ko le ni won ko le pe bayi le ma se. Igba te si ma se ni. Ti o ba ti la kole o ba ti wo na lo ti le se o le se ko da loju awon mi o si le se ko ma da loju awon mi akida ti enu akran olorun za mo fun wa lada amen ah wa si to ni baya le bi to seju marun olorun kan lo lo o ba lo ko ra aja بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لم يكن للذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. إبدا تقولنا نو. أكرمكم الله. أكيا أنا بابا واتو واتي لا. رضي الله تعالى عنه. تو أنت جاك من فان بابا واتو والولي جوكو. رضي الله تعالى عنه. أكيا أنا بابا تو أنا توتي لا. رضي الله تعالى عنه. تو أنت جاك بابا بابا واتو والولي جوكو. رضي الله تعالى عنه. olówó kan lọ́lọ́ lè kówó ra ajá kọ̀ wá ra ajá tó máa ń wà ajé èbó lọ́lọ́ lè rà lámìyẹ́kùn nílẹ̀ dínà káfàrú mi ní alìlìkítà bí wà ní mùsùlùmí mo ń fa kí iná àtàtà àti ẹ̀hún mọ́lẹ̀ báyìí náà. a kí àwọn bàbá tó bí àwọn bàbá tiwa tí ò kówó ra ajá. Wọ́n ni kọ̀ wọ́n ni wọn ò kówó rajá. Olówó kọ́ lé kalẹ̀ pé ilé tí mo kọ́ yìí ajá mi ní ọmọ gbé bẹ́ ilé wọn. Ó kówó ra oúnjẹ tájá ọmọ jẹ jójó 5,000 ìlàjá ń fi ń jẹun every 2 days. A kí àwọn bàbá tó bí àwọn bàbá wa tí ọ̀ rajá. Lámìyẹ́kùn nílẹ̀ dínà káfàrú mi ní alìlìkítà bí wà ní mùsùlùmí mo ń fa kí iná àtàtà àti ẹ̀hún mọ́lẹ̀ báyìí náà. Àwọn bàbá tó jẹ́ pé àwọn náà wọ́n ń sọ́lé ara wọn ọ̀rá tí ó máa sọ ámbélébélé tí wọ́n lákọ̀ọ́kà sí kan. Àwọn bàbá tó jẹ́ pé tọmọtọmọ tìyàwó tìyàwó ti àwọn bàbá tó bí àwa tó tiwọn ni wọ́n ń sọ papọ̀. Olówó kó rajá ó kọ́lé tọ́ wọn ọ̀rọ̀ ajá tọ́ wọn ọ̀rọ̀ oúnjẹ ajá tọ́ wọn ajá tó wá ń yàgbẹ́ sí kọ́mpáǹgìrì ó tún wá fi owó tọ́ wọn gba òṣìṣẹ́ tọ́ wọn tí ọmọ abá kógbe ajá. Lámìyẹ́kùn nílẹ̀ dínà káfàrú mi ní alìlìkítà bí wà ní mùsùlùmí
Monfakina tata atiya omole bayina. Aja fa omo olowo lasan. O si fa so na ya ni latari poropo un ba se. Olowo ni kini wa na wa de die. Ma de bi aja en o. Lam yakun lilladheena kafaru min ahlil kitabi wal mushrikeen. Ema ti oro ni ba aya Qur'an yi lo. Munfakina ta'atiya ummul bayyina. Ey Abdul Ghafari. Akramukum Allah. Kolede. Kolede. Kolewale. Ajaba solo. Ah. Ajansu. Akura. O le ko gbogbo dukia olowo o le salo alajawa jila haro o debe ko badukia re ma won to se yawo re le se iru eyi ti won ba fokan si won olodum ma je yi to nru ajawa jila ara ajawa olowo ajawa wo aja pe ki la nfa ni re. Lam yakun alladheena kafaru min ahlil kitabi wal mushrikeen. Ah baba to bi awon baba wa funra won ni won ko wa nkewu won olole fowo won ko wa ni kewu. Awon baba to bi wa funra won ni won ko wa nkewu won fowo won won fi ko wa nkewu. A lo Misra. A lo Cairo. Alo Madina, alo Sudan, alo Libya, titi ta fi makeu. Talibi doni wazeli loke nje ha. Alibi doni wazeli nzale nde yi. Wo bodi bodi o. Ha don don ya ra ila ko asima Qurani ke. Lam yakun lilladheena kafaru min ahlil kitabi. Nígbà tá a jáde kúrò ládùúgbò wa, kúrò ní rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ wa, kí ni ó mú wa débi pálọ̀ lè fẹ́ kírísítẹ́nì? Kí ni ó mú wa débi pálọ̀ lè fẹ́ dálẹ̀? Kí ni ó mú wa débi dálọ̀ lè fẹ́ lásàkásà? Tábí wá bímọ kọ́ ma lámú yẹ̀kún lilladheena kafaru min ahlil kitabi wal mushrikeena. Munfakina tata'atiya ummul bayyina. Ajawa yanu ha lolowo ege ha nitun reti kolowo ki un karo olowo wa o pe kila nfani aja ipo ba ni ko pa owo nla lo fi ra bo ba ni ko fi ile ko wulo awon omo te fowo nla ran ni le we te je ka won baba won te npe ni onku. Tẹ ń jẹ́ káwọn àbúrò yín tẹ́ ń pè ní àǹtí tẹ́ jẹ́ káwọn ará ilé yín ọkọ wọn lẹ́kọ̀ọ́ àwọn gbogbo ọjọ́ ń ti di àǹtí àwọn kàwú ọjọ́ ń ti dọ̀nkú wọn ò fèdè wa pera wa mọ́. Mi àbá sí ìyànpọ̀ ọmọ kékeré kan káwọn oníṣẹ́ àwọn kàwú wa ni mi àbá pè yín káwọn oníṣẹ́ ẹni nígbà tẹ́ èso bì mi ni mo fi mọ̀ mọ̀ pé wọ́n bẹ́ẹ̀. Àwa pera wa ló kọ̀ bílẹ̀ mọ́ àwa ń pera wa ló kọ̀ dálẹ̀ ẹ̀gbọ́n bọ̀dá àti lọ kó rajá tọ́ wọn ọdásí gbogbo ata nídìí ẹ̀ kò wúlò. Gbogbo àwọn ọmọ táwọn fowó rán léèwé gidi táwọn fowó rán léèwé gidi nígbà wọn débẹ̀ kọ́ tí wọ́n ń sè. Gbogbo àwa tá a kéwú tí ọ̀dá lójú tí nígbà tá a dàgbà ẹni ọlọ́run la fi ń jẹ́ ìsìn ọlọ́run la fi ń jẹ́. Ẹyin náà fi ń jẹ́ ńlá bá tẹ̀ ń ṣe kó tó wá kú fi tẹ́ẹ̀tì rówó tẹ́ẹ̀fì kọ́ wọn kó wọn má ṣe tí wọ́n ń ṣe wọn mọ́. Lámìyẹ́kùn lilladheena kafaru min ahlil kitabi wal mushrikeen. Munfakina tata'atiya ummul bayyina. Ọmọlàdé sóyè ọmọ lọ Romneys ọmọ lọ Socrates ọmọ lọ àwọn iléèwé olówó ńláńlá olówó ńláńlá University of KwaZu nfi 200,000 kẹ́kọ̀ọ́ àlíkímà nfi àìmọye owó kẹ́kọ̀ọ́ síbẹ̀síbẹ̀ gbàgbọ́ adénú agbárí rẹ̀ òfo náà la bá ń bẹ̀ nípa akilu kò sí nǹkan kan bẹ̀. Ọmọ wọn ò wá wọ àdúgbò wá yọmọ wá instigate àwọn àdúgbò síra wọn pé àwọn bàbá yìí
oye ke gboro si won lenu aye ti koja baun kini nsun aye koja baye ti wa se bayi loju ti ni ite nsun aye kun ata ta ti ya umul bayina awon baba ti wa ton lo awon baba baba ti wa ton lo eko ta ko lodo won ni an fin respect ti wa lo pe ilorin ilu afa ilorin ilu alimi ilorin ilu kinika awon ma wa nje won keko lodo ti wa ko bi kan jade ni se pe mi mo ko mo mi leko lati odun marun le ti pe fa won ti o ni ti o leko pe won ma ba wa ko lala ni moju to fun ayin atata ti ya mo le bayina لم يكن للذين كفروا من أهل الكتاب والمشركين se ba daada yi ni awon to da lana o ko won da awon ganda awon to ti o da lola o ko won da awon na da awon tin da lowo lowo loni ibu melo won ti mo won te ni je ka awon mo wulo mo atata ti awon mo le bayi na awon me mudi lorin so mo to ba so fo mo lorin omo kekere mi pe e se to n se rede rede ba ya adadi what is rede rede omo yo ma wa se bo inu yo ma do atata ti ya humo le bayina e po ma yin si koro e ko leko e so tun mo nte e ma pe e so fun agarandi e bi awon mo to wa legbe yin kini je be emi ma bi awon mo ni mi wa kini je agarandi mo ma wo mi ko ma mi o mo tin je kanga well I'm going to first water in the well abi bow ọmọ mi ò mú mi kàn gárí ẹni yọ lọ nínú ṣe dénú ẹni. ẹjẹ ọmọ náà. ẹ fi ń tẹ́ ẹ fi tọ́ra yín tọ́ mà bẹ́ẹ̀ bá fòsì tọ́ wọn tẹ́ ẹ bá fòsì dán wọn wò ó sì ń bọ̀ wá bá wọn nígbà tó jẹ́ pé wọ́n ní kádàrá arọ́mọ olówó ti ń yá yàkuyà arọ́mọ tálíkà ti ń yá yàkuyà bẹ́ẹ̀ bá arọ́mọ olówó ti ń mú gbóhùn sí lọ́wọ́ bá kádàrá rẹ̀ kọrin àmọ́ ẹ kọ́ lẹ́kọ̀ọ́ bí ó ti jẹ́ èèyàn ẹkọ lẹkọ tara yin atata ti ya humo le bayi na ẹjẹ ko ma bayi na rasulu minala otise ọlọrun ni. rasulu minala iyatilu suhufa mutaharata. ọmọ náà pé yẹtìlú kitaabu tó fi ní yẹtìlú suhufa nítorí pé tíralẹ ń kọ àwọn ọmọ ẹkọ wọn ní suhufa ẹkọ wọn ní scriptures ntọlọrun fẹ báyìí lọlọrun ni a se báyìí lọlọrun ni a se àfisẹ́hùn ilé ẹ̀yin bàbá lọ́wọ́. ẹ dákun àfilé ẹyin ìyá lọwọ ẹ máa ráyè obìnrin ráyè ni ọkọ bá ti jáde ìyàwó jáde nù ọkọ tí ń jẹ kí ìyàwó rẹ jáde látàárọ tí ó wọlé lálẹ ìbú yín o ìsìsépèlé yín o ìsìdákẹ ẹnu mi o amẹ ìsìdá sádàkà lára àzì.